Orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè, gba ìyìn wa, gbogbo ẹ̀ṣẹ̀ wa bí ẹ̀dá ènìyàn, Ọlọ́run dáríjì wá. Mo gbàdúrà fún ọ bó o ti ń gbọ́ mi, lórúkọ Jésù, ìdè tó dì ọ́ mo ní kó já, ọwọ́ ayé tí ń bẹ lára rẹ kó gbẹ dànù. Mo wí taṣẹ́taṣẹ́, tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nínú ìran yín ló ń dá ọ dúró, mo gbàdúrà àánú kó ọ yọ. Wọ́n ní wọ́n jẹ gbèsè nílé wa o, àwọn ọmọ ló ń san. Ayé ẹ má fògo tèmi di gbèsè tí wọ́n jẹ nílé wa. Wọ́n ní wọ́n jẹ gbèsè nílé wa o, àwọn ọmọ ló ń san. Ayé ẹ má fògo tèmi di gbèsè tí wọ́n jẹ nílé wa. Mo gbàdúrà wọn ò ní fògo rẹ di gbèsè. Gbèsè tán jẹ nínú ìran bàbá rẹ, gbèsè tí àwọn ìyá rẹ jẹ, mo gbàdúrà wọn ò ní fògo rẹ san gbèsè. Bóyá wọ́n lọ gbàgbára lọ́wọ́ èṣù tí wọ́n ti múlẹ̀ pẹ̀lú Sátánì, tí wọ́n gbàgbára lọ́wọ́ ẹbọra, tí wọ́n gbàgbára lọ́wọ́ iwin, lọ́wọ́ àlùjọ̀nú, lọ́wọ́ àwọn alágbára ayé tí wọ́n ti fi tí wọn ò ní nǹkan tí wọ́n á ṣe, tí wọ́n ní àwọn ọmọ wọn ni wọ́n máa san gbèsè náà. Ògo ayé wọn ni wọ́n dẹ̀ máa fi dí gbèsè. Ìwọ tó ń gbọ́ mi bí o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo sọ ọ́ tàṣẹtàṣẹ ni, o ò tó fògo rẹ san gbèsè mọ́. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Agbára ìpè àti májẹ̀mú ó gbà ọ́ kúrò lọ́wọ́ ogun ìdílé. Gbèsè tí àwọn ìran yín jẹ, o ò fògo rẹ san gbèsè mọ́. Ẹni tó láyé àtọ̀run tú ọ sílẹ̀, o ò ní fara pa. Ohun táyé ò fọn, ò ní béèrè ẹ̀ lọ́wọ́ rẹ o. O ò ní wẹ̀wọ̀n nítorí kádàrá. Ohun tí wàá jẹ kò ní rán ọ lẹ́wọ̀n. Ọlọ́run tú ọ sílẹ̀. Ìwọ arọ yẹn mo pàṣẹ, ó yá máa rìn. Ìwọ afọ́jú yẹn ó yá máa ríran. Ìwọ adití yẹn máa gbọ́ràn. Ìwọ odimu yín ó máa sọ̀rọ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, ìwọ àgàn ó yá gbọmọ tiẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, mo sọ níwájú ẹni tó láyé àtọ̀run, ìwọ oníbísí yẹn ó yá gbọmọ rẹ kó o bí wẹ́rẹ́. Ìwọ aboyún yẹn mo ní kó o lọ bí wẹ́rẹ́. Ìwọ aboyún tí wọ́n di oyún mọ́ nínú yẹn, àṣẹ Olódùmarè ní mo pa lórúkọ Jésù. Ó yá ìdè tó dì ọ́ kó já lórúkọ Jésù. Ògo fọ́lọ́run lókè ọ̀run. I decree and I declare, every spirit that monitoring your glory, they should cast fire in the name of Jesus. You are delivered physically, spiritually, abundantly. I heal you by the Spirit in the blood of Jesus. In the name of Jesus. I deliver you by the power of the blood of the Lord Jesus Christ. In the name of Jesus. You are healed. You are delivered from the bondage of iniquity. All the power of Satan in your life, I cast them and I roasted them by fire of Holy Ghost. In the name of Jesus. God of my forefather, deliver you. You, the arrow of sudden death, I come against you by the power of Holy Ghost, and I arrest you out. I command you to out from that body. In the name of Jesus. I command you, you, the arrow of sudden death, I command you out from that life. And I roasted them by the Holy Ghost. In the name of Jesus. You will not die, but you will heal and declare the work of declare the work of God. God of my forefather will heal you. He will bless you immediately. You will rise and shine. You the lame walk. You the young back deliver. You the barren people, you are delivered. In the name of Jesus. You the dumb and deaf, I deliver you from that bondage. In the name of Jesus. God of my forefather, deliver you. You are healed from your sickness. In the name of Jesus. You are delivered. You that blind people, see! In the name of Jesus. You are delivered. Every Red Sea that swallow your blessing, they should vomit them. In the name of Jesus. All the power that monitoring you, all the evil power that be
a bondage for you, they should die in the name of Jesus. You are delivered today. God of my forefather heal you from the spirit of the evil. God of my forefather deliver you. He healed your land. In Jesus' mighty name I pray. This is my number. Maybe you want to hear anything from prophet. This is my number. 080 60 27 75 84. Yes, once again. 080 60 27 75 84. Here is once again. 080 60 27 75 84. This is my WhatsApp number. 081 53 34 45 71. Here is once again. 081 53 34 45 71. God bless you as you hear, as you share this program to every people on your contact. You are blessed. God of my Godfather will raise your head. Share it, and you will have testimony. In Jesus' mighty name. Amen. Bóyá o fẹ́ gbọ́rọ̀ látẹnu wòlíì, àbí o fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, ìwọ náà fẹ́ dá síṣẹ́ ìránṣẹ́ yìí, nọ́mbà tó wá pè mí sí rèé 080 60 27 75 84. Gbọ́lẹ̀ kan sí 080 60 27 75 84. Gbọ́lẹ̀ kan sí 080 60 27 75 84. Àlàáfíà ni fún. Bóyá o dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, mo lè fẹ́ message mi WhatsApp number mi rèé 081 53 34 45 71. Gbọ́lẹ̀ kan sí 081 53 34 45 71. Jẹ́ sọ fún ọ lẹ́ẹ̀kan sí 081 53 34 45 71. Àlàáfíà ni fún. Bí o dẹ̀ fẹ́ sow seed sí iléeṣẹ́ ìránṣẹ́ yìí, account number tí wà sanwó sí nìyí 001 65 99 078. Gbọ́lẹ̀ kan sí 001 65 99 078. Àlàáfíà ni fún. Account name Moses Adewale Akobi Jesu, Access Bank. God bless you. Àlàáfíà ni fún. Account kejì rèé 228 109 1888. Dọ̀lẹ́ kan sí 228 109 1888. Account name Moses Adewale Akobi Jesu, Eco Bank. God bless you. Gbìyànjú kó share message yìí fún gbogbo àwọn tó wà lórí contact ẹ. Bí o rẹ̀ ti ń share rẹ̀, ó rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo ẹni tó bá tún dìde ogun sí ọ lẹ́yìn àdúrà yìí, wọ́n fi kú ṣèfàjẹ́. Àṣẹ ni Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Amen.